ẹ gbà mí o. Ọkọ mi mọ̀ padà dà mí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìlérí tó ṣe fún mi wípé òun ò ní dà mí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tó bẹ̀ mí kó tó di wípé mo ṣe ń tí mo ṣe fún un. Èmi àtọkọ mi fẹ́ra wa ní sulọ́kà ní tòótọ́, ṣùgbọ́n bá a ṣe ń fi tọ́rọ́ yí kọ́bọ̀ bẹ́ẹ̀ là ń fi kọ́bọ̀ yí tọ́rọ́ tí nǹkan kan ò sì bá mu. Èmi kan mo sọ ọ́, ẹni fòun ránṣẹ́ òun ló sọ. Débi wípé mo ní láti jáde sọ́rọ̀ ara wa nígbà tí ìyá ẹ̀ débì kan tó gèjì ẹ̀mí tó fẹ́ pin mí lẹ́mìí pátápátá. Èmi tí ń tòótọ́ nígbà tá a débẹ̀ náà bá jí ó yí a wípé díẹ̀ ọmọkùnrin ò tó, a gbìyànjú náà ni, kì í sì ṣe wípé bóyá ẹ mọ́ sí mi gbọ́ o, kì í ṣe wípé bóyá agórí èèyàn o, kì í sì ṣe pa àfihàn sówó o. Ìta lò fétùtù ọlà ọkọ mi, ara mi náà ló wà gẹ́gẹ́ bí ìyàwó. Mo bá fárígá wípé n ò lè lò ó. Nígbà tó yá, ẹ mọ́ gbàgbé wípé nígbà tí mo kọ́kọ́ lọ wọ́n ní rèé mọ́kọ mi wá. Nígbà tí mo mọ́kọ mi débẹ̀ náà jí ó yá wípé in tí ó lò ara mi náà ló wà. Ọwọ́ mi ló wá kù sí bóyá mo lè yọ̀ǹda rẹ̀ àbí n ò lè yọ̀ǹda rẹ̀. Là bá délé lọ́kọ mi bá kìrì sẹ́bẹ̀ kí n dákun o, ìyàwó dáadáa ni mí, mo sì ti gbìyànjú títí lórí ọ̀rọ̀ ọ̀hún. Eléyìí tó wá kú iná kí n ṣe, kí n dákun nísàn bẹ̀ mí lọ́tún bẹ́ẹ̀ ní bẹ̀ mí lósì. Òrùn gbà mí báyìí kò ní jẹ́ n fojú lóorun. Ńṣe ni ó jí mi tí ó mọ bẹ̀ mí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ búra, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èpè tí ọkọ mi gbéra rẹ̀ ṣẹ́ wípé tóun bá dà mí kó rí báyìí fóun, kó rí báyìí fóun. Èmi tí tòótọ́ a mọ̀ ṣe ń gbà ṣe tán, Ọlọ́run sì bá a sáámi sí i. Ní kíní bá yí padà. Àwa tó ti jẹ́ wípé à ń tọrọ tẹ́lẹ̀ ló bá di à ń fúnyàn. Ìyún wípé ọwọ́ atọrọ di ọwọ́ afúnni. Làwa náà bá ń yọ̀ nígbà wa bá yí. Àwa tó jẹ́ pẹ́nu wa ò tọrọ nú ẹbí tẹ́lẹ̀ ló bá dẹni tán dọ́rọ̀ dúró dè pé ẹ̀jẹ̀ lágbájá ó dé ná. Láwa tá a ti wà ní ipò wípé kí ni ó fẹ́ sọ, kí náà ni ó sọ, ọ̀rọ̀ náà ni ó sọ tó tí ó kúnlẹ̀ kò sí kókó. La bá dẹni tán dúró dè wípé bí ò bá dé àti ilé tẹ̀síwájú nù tá a fẹ́ sọ. Nínú tí a náà bá ń dùn, àbí ta nígbà rí ó yí padà tínú rí ò ní dùn bí. Èmi tí ń tòótọ́ ó mọ̀ padà dà mí. Ó dà mí o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlérí tó ṣe fún mi. Ó padà dà mí. Ní ìsìn tí ẹ̀ wá mọ̀ tí mo fẹ́ sí. Bóyá kí n wá lọ láti rèé bá ń tá àjọṣe jẹ́ ni o. Àbí kí n yọ̀ǹda rẹ̀ kí n fàálé kóòtù Ọlọ́run lọ kó mọ́ gbádùn owó lọ lóhun àti arẹwà tuntun tó ṣẹ̀ fẹ́. Ìyún mo wá ní ẹ gbà mí mọ̀ràn wípé kí ni kí n ṣe. Ẹ gbọ́ kí ni kan ṣe. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ lórí ìkànnì yìí, àwọn èèyàn máa mú ọ̀rọ̀ wá, a sì là án lọ́yẹ̀ kí ni kan ṣe. Alájìkẹ́rì iná, ẹ jẹ́ a jọ pàdé ní comment section. Ẹ bá mi like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.